àmọ̀ pé èé ṣe tí ojú rẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí, ṣé è ṣe pé o tún ti ṣẹ̀yà rẹ? Ẹ wo ìyá àgbà, ọ̀rọ̀ màámi ti sú mi o. Ṣé torí irọ́ kékeré kan tí mo pa? Ṣé ni wọ́n ní kí n kúnlẹ̀, kí n káwọ́ mi sókè, kí n dijú mi? Mo máa kúnlẹ̀ o fún wákàtí púpọ̀, gbogbo ẹsẹ̀ ló ń ro mí. Àmọ̀ pé irọ́ pípa ló pè ní nǹkan kékeré. Ìyá àgbà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé màámi fún mi lówó díẹ̀ pé kí n bá wọn ra nǹkan bọ̀ látọjà. Nígbà tí mo wá ń lọ, mo rí àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ń ra àwọn nǹkan mèremère tí wọ́n ń jẹ. Mo wá ní pé kí n mú díẹ̀ lára chẹ́ńjì tí ó kù ní owó náà kémi náà fi rà. Nígbà tí mo délé, ẹ̀rù bà mí pé ìyá mi á bínú sí mi. Mo wá parọ́ fún wọn pé owó náà sọnù. Mi ì mọ̀ bí wọ́n ti pàdé àwọn ọ̀rẹ́ mi kan, bí yẹn ṣe sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀ nu. Àmọ́ ṣé torí ẹ̀ ni wọ́n ṣe wá dá sẹ́ríà fún mi bẹ́ẹ̀ yẹn? Àmọ̀ pé níbo ló ń fetí rẹ sí nígbà tá a bá ń sọ̀rọ̀ ìwà ọmọlúwàbí? Ìwà rere làwọn nǹkan tó lè mú rọrùn bá àwùjọ. Irúfẹ́ àwọn ìwà rere tó yẹ kí àwọn ọmọlúwàbí máa wù ni kí wọ́n lójú àánú, kí wọ́n máa sòótọ́ ní gbogbo ìgbà, kí wọ́n ní ìbọ̀wọ̀ fágbà, tí wọ́n sì tẹpá mọ́ṣẹ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èwo ni irọ́ pípa tí wọ́n wá fẹ́ yàn láàyò? Ìyá àgbà, mi ì mọ̀ pé burú jáì tó bẹ́ẹ̀ yẹn. Ìní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ foríjì mi. Àmọ̀ pé farabalẹ̀ ó ti tó. Àmọ́ èmi kọ́ ló bẹ́ẹ̀. Bó o bá délé, kó dì mọ́yà rẹ, kó bẹ́ẹ̀ pé kó má bínú, kó sì jẹ́ kó yé pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àbí wàá tún ṣe bẹ́ẹ̀? Rárá o, ìní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó dáa, já fìdí lélẹ̀ kí n tún sọ àwọn ọ̀rọ̀ kéékèèké kan fún ọ nípa ìwà ọmọlúwàbí. Òótọ́ sísọ ní gbogbo ìgbà ló yẹ ọmọlúwàbí. Irọ́ pípa kò lérè. Tí a bá sòótọ́ tí wọ́n nà wá, ó sàn jù ká parọ́ kí wọ́n dá wa sílẹ̀ lọ. Èèyàn tó bá ń sọ òótọ́ la lè gbẹ́kẹ̀lé. Ẹni tó ń parọ́ kò já mọ́ nǹkan kan. Èyí ṣe àpẹẹrẹ fún ọ pẹ̀lú àwọn ọmọ méjì kan. Délé àti Fọlá ní orúkọ àwọn ọmọdé méjì yìí. Délé ni ọkùnrin, Fọlá ni obìnrin. Délé a máa parọ́, ṣùgbọ́n òtítọ́ ni Fọlá máa ń sọ ní gbogbo ìgbà. Ní ọjọ́ kan, Délé àti Fọlá ń lọ sí ilé ẹ̀kọ́. Wọ́n pàdé àbúrò bàbá wọn lọ́nà. Ó sì fún ọ̀kọ̀ọ̀kan wọn ní 100 náírà. Bí owó ti tẹ Délé lọ́wọ́, tí ó sì kí àbúrò bàbá wọn pó dàbọ̀, ní Délé ti yàsọ ní gúgúrú àtẹ̀pà, tí ó ti fi owó tọwọ́ rẹ̀ ra gúgúrú àtẹ̀pà. Ó sì fi owó yòókù ra omi inú ike. Ó jẹ lẹ́yìn ìgbà tí ó jẹun tí ó gbé wá láti ilé. Ṣùgbọ́n Fọlá fi owó tirẹ̀ pamọ́. Nígbà tí wọ́n délé, Fọlá sọ fún àwọn òbí wọn ní pé àbúrò bàbá wọn fún àwọn lówó. Àwọn òbí wọ́n pe Délé, wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé àbúrò bàbá wọn kò fún òun lówó ni? Délé wò rárá. Ó wí pé wọ́n fún òun o, pé àmọ́ owó ti sọnù lọ́nà. Fọlá pariwo ó sì sọ fún àwọn òbí wọn bí Délé ti fi owó náà ra gúgúrú àtẹ̀pà àti omi inú ike, pé irọ́ ni Délé ń pa o. Àwọn òbí Délé bínú sí Délé. Wọ́n ra aago tó dára kan fún Fọlá,
torí pé ó sọ òótọ́ ọ̀rọ̀. Wọn kò sì ra nǹkan kan fún Délé láti fi jẹ́ kó mọ̀ pé irọ́ pípa kò dára. Ìyá àgbà, èmi ò fẹ́ kó dé báun fún mi o. Ìní parọ́ mọ́, ìwọ ọmọlúàbí ní mọ̀wù láti sìn lọ. Ó kárí àmọ̀ pé bó o bá délé, pèyá rẹ kó bẹ́ẹ̀ pé kó má bínú, kíwọ náà sì gbìyànjú láti máa sọ òótọ́ ní gbogbo ìgbà. Òótọ́ ló pé ní, irọ́ ò lérè o. A ò ní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí. Tètè wá máa lọlé kó lè lọ bá ìyá rẹ sọ̀rọ̀. Ilé ò ní lé wa o, ọ̀nà ò sì nínà wa o. Ó dàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ìyá àgbà. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó dàárọ̀ mà.